Alágbára gíga òde ọ̀run a gbé ọ ga, ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run ọba tó lọ kọrin kése, a tó fi ṣẹ́ ogun rán adàgbà má tàpá arúgbó láéláé, ọ̀pá bìdà sọ bídire alálèdè àjẹwúre, ọba mi kìkì ìmọ́lẹ̀ kìkì agbára lójoojúmọ́, ọlọ́run tó tún mú wa rí ọjọ́ karùn-ún nínú oṣù yìí, ògo ni fórúkọ rẹ. A dúpẹ́ fún àdúrà ọjọ́ karùn-ún yìí. Orúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa. Orúkọ Jésù gba ìyìn wa. Ọlọ́run wa gbé ọ̀gá torí ojú wa sí ìmọ́lẹ̀ alààyè. Ò jẹ́ ká tójú oorun dójú ikú bẹ́ẹ̀ la ò ti pa ládé ipò àìsàn. Ó pa wá mọ́, ó ṣàtìlẹ́yìn wa, ó tọ́jú wa, ó dúró tì wá. Ó fi wá sílẹ̀ bẹ́ẹ̀ ni ó fìgbà kan rí kọ̀dí àìmọ́ ṣe sí wa. Ògo ni fórúkọ rẹ o. Olúwa o ṣé. Ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé gba ìyìn wa. A dúpẹ́ fún oore rẹ, fún ààbò rẹ, fún ìtọ́jú rẹ, fún oore ọ̀fẹ́ tó fi gbà wá là. Orúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé tẹ́wọ́ gba ìyìn wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Orúkọ Jésù dáríjì wa. Bá ti ń lọ sínú àdúrà yìí, Ọlọ́run máa bá wa lọ. Orúkọ Jésù gbọ́ igbe wa lónìí o. Jẹ́ ká lè yìn ọ́. Jésù Olúwa wa. Mo kà láti inú ìwé Sakaraya orí 4 ẹsẹ̀ 7. Zechariah chapter 4 verse 7. And the Bible says, Who art thou, O great mountain, before Zerubbabel? Thou shalt become a plain, and he shall bring forth the headstone, therefore, with shouting, crying, grace, grace unto thee. Tani ìwọ òkè ńlá, tani ìwọ òkè ńlá, ìwọ yóò di pẹ̀tẹ́lẹ̀ níwájú Serubábélì. Òun yóò sì fi ariwo mú òkúta táńté orí rẹ̀ wá. Yóò máa kígbe wípé oore ọ̀fẹ́ sí i. Hallelujah. Lórúkọ Jésù, àdúrà àkọ́kọ́ tí wàá gbà rèé. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, lórúkọ Jésù mo kọ ìkorò. Léè tó kù kọ́dún ìparí, ìṣẹ̀dá mi kọ ìkorò. Orí mi kọ ìkorò. Ó yá. Orúkọ Jésù, orí mi kọ ìkorò. Ìṣẹ̀dá mi kọ ìkorò. Ìṣẹ̀dá àwọn ọmọ mi kọ ìkorò. Ìṣẹ̀dá ọkọ mi kọ ìkorò. Léè tó kù kọ́dún ìparí, orúkọ Jésù, orí wa kọ ìkorò. Ìṣẹ̀dá mi kọ ìkorò. Ìṣẹ̀dá ọmọ mi, ìṣẹ̀dá ọkọ mi, ìṣẹ̀dá ìyá ẹ̀gbọ́n àbúrò mi, ìṣẹ̀dá wa kọ ìkorò. Lórúkọ Jésù, orí wa kọ ìkorò. Ìṣẹ̀dá wa kọ ìkorò. Orí wa kọ ìkorò. Ìṣẹ̀dá wa kọ ìkorò. Lórúkọ Jésù, ìṣẹ̀dá mi kọ ìkorò. Ìṣẹ̀dá ilé mi kọ ìkorò. Lórúkọ Jésù, ìṣẹ̀dá àwọn ọmọ mi kọ ìkorò. Lórúkọ Jésù, orí wa ò ní gbàbọ̀dé. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run lórúkọ Jésù. Bí mo ṣe bẹ̀rẹ̀ ọdún yìí ní àlàáfíà ni màá fi parí. Orúkọ Jésù, àlàáfíà ni màá fi parí. Lórúkọ Jésù, àlàáfíà rẹ̀ tèmi àti ilé mi. Ìṣẹ̀dá wa kọ ìkorò. Àlàáfíà la ó fi parí ọdún yìí. Bá ti fayọ̀ bẹ̀rẹ̀, you will tell it to God, I reject bitterness. And as I reject bitterness, I shall finish well. I shall end it well. This year shall end well with me. In the name of Jesus Christ. Oh, yeah, open your mouth and pray in the name of Jesus Christ. In the name of Jesus, I reject bitterness in my home. I reject bitterness in my life. I reject bitterness in the life of my children. And as we reject bitterness in the life of my husband, in my home, in the life of my parent, my brother, my sister, I reject bitterness. And as we reject bitterness in the name of Jesus, we shall finish well. As we started well this year, we shall finish this year well in the name of Jesus. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run lórúkọ Jésù láti òní yìí lọ. Lórúkọ Jésù Olúwa, I will go in peace. Àlàáfíà ni ìrìn àjò mi yóò jẹ́ láti òní lọ. Lórúkọ Jésù láti òní yìí lọ. Àlàáfíà ni ìrìn àjò mi yóò jẹ́. As from today henceforth, I pray in the name of Jesus, I go in peace. Anywhere I get to, anywhere I go to, in the name of Jesus, the peace of the Lord shall abide with me. The Lord
Lord has granted my petition, that all everything I will do in the remaining of this year, peace of the Lord shall reign, peace of the Lord shall follow me in the name of Jesus Christ. Every of my, you will open your mouth and tell it to God that every of my undertaking, the peace of the Lord will abide with me. Ní gbogbo ìtísẹ̀ntẹ̀lé àti ìrìn àjò mi, agbára Ọlọ́run lórúkọ Jésù, mo gbàdúrà àlàáfíà yóò máa bá mi lọ. Open your mouth lórúkọ Jésù, àlàáfíà yóò máa bá mi lọ. Jésù Olúwa wa, and you will tell it to God lórúkọ Jésù. Gbogbo ògo mi, ìbùkún mi tó ti há láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, ó yá ẹ máa pọ̀ ire mi kọ́dún yìí ó tó parí. Ìbùkún mi wá mi rí, ògo mi wá mi rí, àlùyọ mi wá mi rí lórúkọ Jésù. Every of my entitled blessings that have been hanged for years, in the name of Jesus, that have been hanging pending, release unto me before this year runs out. In the name of Jesus, the Lord shall release unto me before this year runs out. The Lord shall release unto my children. The Lord shall release unto my husband. The Lord shall release it unto my parents, my family. The Lord shall release our blessings that have been hanging and pending unto us in Jesus' name. Thank you, Heavenly Father. In Jesus' mighty name we have prayed. Ọlọ́run àgbáyé á gbé ọ̀gá. A ti gbàdúrà sí ọ lónìí lórúkọ Jésù ní ọjọ́ karùn-ún. Àdúrà má jẹ́ ó ṣe tiwa tì. Gbogbo ìbùkún wa tó ti há láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, Ọlọ́run gbà á fún wa. Lórúkọ Jésù, àlàáfíà rẹ kó máa bá wa lọ. Lórúkọ Jésù, kó súre fún wa. Jésù Olúwa wa, àmín. Òní ní ọjọ́ karùn-ún, ẹ jẹ́ á rí pa gbàdúrà yìí ká sì fi ránṣẹ́ sáwọn ẹlòmíì. Yóò dára fún wa o.